jẹ̀búrẹ́lé wọ́n bá jẹ̀búrẹ́lé wọ́n bá jẹ̀búrẹ́lé wọ́n bá jẹ̀búrẹ́lé torí kíni torí pọ́nmọ́ alárẹ̀ wọ́n ṣe yan wọ́n bá jẹ̀búrẹ́lé torí kíni torí pọ́nmọ́ alárẹ̀ wọ́n ṣe yan wọ́n bá jẹ̀búrẹ́lé. Happy birthday to you, Allah. Happy birthday to you, Allah. Long life and prosperity. Happy birthday to you. Ìbà kọ́dá lónìí, ìbà ṣẹ̀dá, ìbà oníṣẹ́ ńlá, ìbà àwọn aṣíwájú, ìbà dẹ́dà tó dátọ̀ lọ́gbọ̀lọ́gbọ̀ tó di bá ń ṣe ẹ̀rọ. Afẹ́misára bá ń ṣe ẹ̀rọ, ó léegun, adẹ́dà mú wáyé, ìbà rẹ Ọlọ́run. Ìbà àwọn òbí tí wọ́n mú ẹ̀dá yìí wáyé, tí Ọlọ́run ní kó jẹ́ ara wọn ni ẹ̀dá yìí ó gbà jáde. Ìbà yín, ìbà Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, ọba tó dẹ̀dá tó tún ṣe ohun tẹ́dà ń fẹ́ lásìkò tí ó ní kí ó máa jẹ kí ó máa mú. Mo á fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, tí ó ní kí Baami Ajogunba Adabi ó yé Ọlọ́run lẹ́kan sí. Ẹ ti lé sówó, ẹ lé sọlá, ẹ lé sọ̀rọ̀, ẹ lé sàìkú baálé ọ̀rọ̀. Ọdọọdún ní ṣàpòǹròwé o, bẹ́ẹ̀ sì ni ọdọọdún lẹ́wà ń wà, ọdọọdún lẹ máa wà o. Ẹ ò ní rúkọ ọmọ, ẹ ò ní rúkọ aya, ẹ ò ní ṣàṣetì lórí gbogbo ohun tí ẹ bá ń ṣe. Wọ́n fọ Ìjẹ̀bú ẹ̀wẹ̀ wà Baami Ajogunba Adabi oyè Ọlọ́run. Dúdú parí ọlá ọkùnrin ogun, ọmọ Ìjẹ̀bú ọmọ bántà, ọmọ Ajagbalúra. Àwọn ní ọmọ Agẹmọ òtú yọ̀wọ̀yọ̀wọ̀, àwọn ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, kẹlẹbẹ Ìjẹ̀bú owó, kódà ìtọ́ Ìjẹ̀bú owó ni. Wọ́n máa ní owó mélòó ló ní tó ń fọmọ Ìjẹ̀bú ṣeré. Àwọn ọmọ anádọ́là kóyìnbó tó dé, ìgbà tóyìnbó dé gan owó wa tún pọ̀ sí ni. Ìjẹ̀bú rẹ wà. Omidan Adébímpé Adésànyà òrèǹtẹ̀ yín náà ni. Onímọ̀ kí n pé ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àṣeyí ṣàmọ́dún bíjáì Rasulullah sallallahu alaihi wasallam. Once again, happy birthday to you, sir.